yín bàjẹ́ o bàbá yé ṣe ayé òkú nítorí ẹ̀yin bàjẹ́ o. ayé òkú nítorí ẹ̀yin bàjẹ́ o. bó o lè ṣú sagide máa jẹ. bó o lè ṣú sagide máa jẹ. ẹnìkan ṣoṣo tó wá fún gbogbo àgbáyé ṣe màrájì ni. ojú tó ní ojú tó kọ ojú tó gbogbo àgbáláyé ó ti gbà sí ìdálá ìlara àfúnni ló ń jẹ mọ́wọ́ bẹ̀rẹ̀ láàyè ìjọ ó ti wá kọ ìdálá àbọ̀bí lásìlẹ̀ màrájì lọ́sọ̀kọ̀ káyé ìlú màrájì. owó abádámì. àwọn orí gbogbo ẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì ṣé ìjà fún mi tẹ́ ń bájọba sọ̀rọ̀ ìbọn fún mi lẹ̀ wọ́n ti máa bọ́ ní ẹ̀ ní kúkú wa ẹ pẹ́ fún wa dáadáa ẹ kú wa jẹ̀pẹ́ àṣẹ òní kú lọ́dọ̀ yìí agbára òní kú tó ṣe ọ̀dọ̀ yìí lọ́mọ wa kó ṣe wa lọ́mọ wa kó ṣe wa lọ́mọ wa kó ṣe wa. ó tukọ̀ náà pé aṣàlẹ́lẹ́ mi ṣe happy birthday happy birthday. Thank you very much. No, mi ṣe báyìí mi ti ó sì kú díẹ̀ October ni mo wá ń ṣe. ìbọn ní ìgbà tó wọ̀ yìí. ṣé kí wọ́n mú ìyàwó. bó o lè sí sábì ṣe máa jù. Tasty. Tasty. Put the tea for the top. Come and the gate there, not come inside there. Oh, lè ṣú sọ. Fẹ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. bẹ́ẹ̀ ni màrájì. Ó yà. bó o lè sí sábì ṣe máa jù. bó o lè sí sábì ṣe máa jù. bó o lè sí sábì ṣe máa jù. ọmọ màrájì. bàbá mi ọmọ mi àbúrò mi èmi ò princess Adéyẹmí ọmọ bàbá mi bàbá mi àṣẹ bàbá mi sábìlì màrájì àmọ̀ balẹ̀ àṣẹ mọ̀ wà lẹ́yìn ní àṣẹ ní gbogbo àgbálá ayé òṣìṣẹ́ tí ọwọ́ jẹ́ àmọ̀ràjì òkú òkú tó yé òkú tó kéré ẹni mọ̀ òkú ẹni pọ̀ ọ̀mọ́ ẹni tí gbogbo àgbálá ayé tí wọ́n ń sá sí lábẹ́ wọ́n wá kí ọmọ wọn bàbá dámì Ìgbòho òòṣà bàbá dámì so ní kí àwa lè sí àṣẹ fún ètò nígbà ẹ mọ̀ pé èyí tí bàbá ṣe lé mi ó jọ mí lójú ó dẹ̀ mórí mi wú kan ó jẹ́ kí n mọ̀ pé ó yẹ ká mọ̀ sí dáadáa ó jẹ́ kí n mọ̀ pé ìran Yorùbá ìran tó dà mí Yorùbá máa ń mú orí nǹkan ẹ̀rọ ọ̀rọ̀ tí bàbá fẹ́ lólé yẹn nígbà tí bàbá rán mi sí mi pé ọlọ́pàá kẹ́ bàbá làmídìí aláàfin rẹ̀ ìwọ wá sọ fún mi pé àtúndì wọn níjà wọn níta ló gbọ́ lórí sà ọ̀rẹ́ mi Mọ̀rájì yẹn àwọn kan lọ sórí ilẹ̀ rẹ̀ wọ́n lọ bá wọn gbalẹ̀ rẹ̀ wọ́n gbé fẹ́ǹsì lọ́bẹ̀ wọ́n ní
lọ sí ẹnsì kọlọ́ba fún mi kíá kọlọ́ ohun tí ṣẹlẹ̀ mo lọ bá bàbá Mọ̀rájì bàbá wa pè mí bàbá ní àwọn tó fún ní nọ́mbà ẹ̀ ló máa tẹ̀ ẹ́ sìn bàbá pè mí mo lọ bá bàbá kí ló ṣẹlẹ̀ wọ́n ṣàlàyé fún mi síbẹ̀ lẹ́ni lẹ́yìn ọ̀lẹ́ni àwọn ènìyàn kí sáwọn àwọn ọ̀dọ́sẹ̀ débẹ̀ àbá oníkẹ́kọ̀ọ́ lè gbà wọ́n rí pé àwọn tó fẹ́ gbalẹ̀ àwọn ajagun gbalẹ̀ ni nígbà tí wọ́n tún gbalẹ̀ tán wọ́n tà fún Haúsá kan ẹ̀jẹ̀ àgbàlẹ̀ bàbá wa tẹ́ àwọn àbá Haúsá wọ́n ṣe rẹ̀ kọ̀tà ìwà dúpẹ́ pé Ọlọ́run fún wa ṣe wọ́n á ní bàbá ẹ̀ra blọọkì ẹ̀jẹ̀ ká ṣe fẹ́ǹsì kẹ́ múlẹ̀ yẹn mọ́ bitílẹ̀ yìí dé kẹ́kọ̀ọ́ mọ́ ara ọgbà yín àdẹ̀dúpẹ́ pé Ọlọ́run bu bàbá láṣìírí bàbá ra blọọkì àṣẹ fẹ́ǹsì yẹn ọba tó ní tọrọ gbà yín káàbọ̀ ní kò lọ́dọ̀ yìí lára àṣẹ Mọ̀rájì ẹ̀mí òkun kò sí àdúrà sí ọmọ sí bàbá pípé bàbá ọlọ́dẹ á rí yín pẹ́ lọ ọlọ́dẹ rí yín pẹ́ ọlọ́dẹ àwọn tí yóò láyé tí wọ́n ń tì í lẹ́yìn tí wọ́n ń dà fún yín láti dá agbára Yorùbá padà kò ní kò lọ́dọ̀ yìí láéláé torí pé àwọn kan ní wọ́n ń ṣe bẹ́ẹ̀ àwọn ẹ̀mí àìrí kan ní wọ́n wà pẹ̀lú yín pé agbára Yorùbá ò gbọ́dọ̀ lọ lọ́wọ́ fi ẹ̀yìn ní ìgbẹ́ pé wọ́n sáré mọ́ pariwo nípa Yorùbá pé Yorùbá ò gbọ́dọ̀ pa wọn agbára Yorùbá ò dẹ̀ gbọ́dọ̀ lọ so àwọn tó ń tì í lẹ́yìn nípa bẹ́ẹ̀ ẹ̀wọ̀n ní padà lẹ́yìn ọba tó ní yóò dùn tì í ṣe mo dúpẹ́ lọ́dà. Please, can you take a photograph of this? Ìwé yàtọ̀ dọ́bù ni olórí ló ní àbọ̀bẹ̀ àyọ̀ ní òjò àyọ̀ ní òjò. Bàbá wa Mọ̀rájì àwọn òbí wọn jẹ nǹkan aláta wà ní ká dání ká jẹ ṣùgbọ́n bàbá wa mú omi ẹ bá mi kó mi wá fún bàbá kí n fún bàbá lókè. Wetin you dey wait for? If you never subscribe to Arole Baba 1010 Media and TV, you dey miss street gist. Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni ọgbọ́n ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.